A kí wa káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, yàrá ìkẹ́kọ̀ọ́ èdè Yorùbá ti ilé-ìwé girama kejì onípele kìíní òun ni a wà báyìí. Ẹ̀kọ́ yìí wà fún àwọn SS1 tó kọ́ èdè àwọn Yorùbá. Orúkọ olùkọ́ tí ó kọ́ wa náà ni Ìyáàfin Ògúnṣakin. Lẹ́yìn mo sọ fún mi pé a fẹ́ kọ́ nípa èdè Yorùbá ti ilé-ìwé girama onípele gíga àkọ́kọ́ tí a mọ̀ sí SS1. Àkórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ ní ọjọ́ tòní ló sọ wípé ọ̀rọ̀ orúkọ, ìsọ̀rí ọ̀rọ̀ orúkọ. Kí ni ìlépa wa fún ẹ̀kọ́ yìí? Mo náà fẹ́ sọ nípa ìsọ̀rí ọ̀rọ̀ orúkọ. Ìlépa wa òun náà ni pé ní ìparí ẹ̀kọ́ yìí àwọn akẹ́kọ̀ọ́ yóò lè sọ oríkì ọ̀rọ̀ orúkọ. Ẹlẹ́ẹ̀kejì, àwọn akẹ́kọ̀ọ́ yóò lè sọ oríṣi ọ̀rọ̀ orúkọ tí ó wà. Ẹlẹ́ẹ̀kẹta, akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè sọ iṣẹ́ tí ọ̀rọ̀ orúkọ ṣe. Ní báyìí ẹ jẹ́ ká bọ́ sí kókó ẹ̀kọ́ náà. Kí ni ọ̀rọ̀ orúkọ? Ọ̀rọ̀ orúkọ lè jẹ́ orúkọ ènìyàn bí àpẹẹrẹ Délé, Ṣọlá, Títí, Bọ́lá. Orúkọ èèyàn bó jẹ́ èèyàn ọkùnrin o, bó jẹ́ èèyàn obìnrin o, bó jẹ́ èèyàn ọmọdé o, bó jẹ́ àgbà o, sì sọ pé ó ti jẹ́ ọ̀rọ̀ orúkọ. Wọ́n fi hàn pé lágbájá ló ń jẹ́ orúkọ báyìí o, sòun náà ni orúkọ. Lè lo Títí, kódà lè lo àwọn orúkọ tó bá ń wà ṣáà lè kọ. Ó dẹ̀ lè jẹ́ orúkọ ibùgbé bí àpẹẹrẹ Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, Òǹdó, Ìlọrin. Àwọn ìlú oríṣiríṣi tí èèyàn ń gbé lè jẹ́ orúkọ rẹ̀. Ó dẹ̀ lè jẹ́ orúkọ nǹkan, orúkọ nǹkan bí àpẹẹrẹ bàtà, ata, oyin, epo, ọtí, iyọ̀, ewé, ìwé jẹ́ nǹkan, ike lè jẹ́ orúkọ nǹkan. Ó lè jẹ́ orúkọ ohun aláìlẹ́mìí bí àpẹẹrẹ ilé, ẹní, àga, ìgò, àdá, ìkòkò. Ó lè jẹ́ orúkọ àwọn nǹkan aláìlẹ́mìí. Ọ̀rọ̀ orúkọ tún lè jẹ́ orúkọ ohun àfojúrí. Nǹkan tí a lè fojú rí bí àpẹẹrẹ omi, odò, epo, owó, ìbọn, ẹ̀pà. Oríṣiríṣi àwọn nǹkan tí a lè fojú rí. Ó dẹ̀ lè jẹ́ orúkọ nǹkan àfinúrò tàbí àfòyemọ̀. Nǹkan tí ẹ pé a lè dì mú but a máa mọ̀ lára pé a máa ní feeling pé nǹkan yìí ó wà àbò ń ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ oòrùn, afẹ́fẹ́, atẹ́gùn, òòyì, ẹ̀ẹ̀rùn. A rí pé àwọn nǹkan yìí a lè fojú rí. A kàn lè fi inú rò, a dẹ̀ lè ní ìmọ̀lára bí feeling. Tí òòrùn bá ràn sí i, a máa rí feeling pé òòrùn mú gan o tàyàn lára. Tátẹ́gùn bá fẹ́ wọ́n pé atẹ́gùn fẹ́ wà bọ̀ tátẹ́gùn a ṣe kí ni a lè dì mú. A dẹ̀ lè mú dání, a lè náwó pé atẹ́gùn ló ń fẹ́ ìrìn a lè rí. Afẹ́fẹ́ àbí òyìnbó yíkọ̀ mi yíkọ̀ mi pé òyì tó ń kọ́ mọ̀ yìí a lè rí. But a máa feel pé ẹni máa feel lára pé ìbọn ara mi ń ṣe bá kan òyìnbó ìgbà ẹ̀rùn, ìgbà ọyẹ́. A rí pé àwọn nǹkan báyìí náà a máa ṣe kí ni a máa fòye mọ́ ọ̀wọ́n lára bí a dẹ̀ lè ronú nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé. Ọ̀rọ̀ orúkọ lè jẹ́ orúkọ àìṣẹ̀dá tàbí ti ìṣẹ̀dá bí àpẹẹrẹ olè, ẹlẹ́dẹ̀, omi, ọmọ, aṣọ, ilé, ọ̀dẹ̀, ọdọọdún, àìní, àtijẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí pé àwọn orúkọ tó wà nìyí. Mo gbàgbọ́ pé pẹ̀lú gbogbo ohun tí mo ti sọ yìí, tí wọ́n bá ní ká sọ àpẹẹrẹ oríṣi ọ̀rọ̀ orúkọ, a lè sọ ọ̀rọ̀ orúkọ tí a mọ̀ pẹ̀lú àpẹẹrẹ wọn.
àti bí iṣẹ́ tí wọ́n ṣe jẹ́. Ní báyìí ibi láti mẹ́nu dúró lórí ẹ̀kọ́ yìí. Ó sọ fún wa pé nínú ìlépa ẹ̀kọ́ yìí o, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ lè mọ kí ni oríkì ọ̀rọ̀ orúkọ, oríṣi ọ̀rọ̀ orúkọ tí ó wà àti iṣẹ́ tí ọ̀rọ̀ orúkọ máa ń ṣe. Jẹ́ ká tẹ̀síwájú nígbà tá a lọ sínú iṣẹ́ àmúrelé wa. Iṣẹ́ àmúrelé alákọ̀ọ́kọ́ sọ wípé kí ni ọ̀rọ̀ orúkọ? Kí ni ọ̀rọ̀ orúkọ? Ẹlẹ́ẹ̀kejì, kọ àpẹẹrẹ ọ̀rọ̀ orúkọ mẹ́wàá. Àpẹẹrẹ ọ̀rọ̀ orúkọ mẹ́wàá. 10 examples of noun. Ọ̀rọ̀ Ìgbò ni noun is the name of animal, place or things. So náà láti sọ fún wa ní èdè Yorùbá yìí. Kò tún sọ fún wa fún àǹfààní àwọn àti jẹ́ pé ààrẹ tó lè túmọ̀ ẹ̀ dáadáa fún wa ní ilé tàbí fẹ́ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá yìí. Ṣùgbọ́n iṣẹ́ àmúrelé yìí kò ń ṣe nǹkan tó kàn máa dédé já sínú yàrá ẹ̀. O lè sọ fún àwọn aráalé kan fi ẹ́ mọ̀nà pé kí ni nǹkan tí wọ́n sọ níbí. Wọ́n á ṣàlàyé fún wa pé iṣẹ́ àmúrelé kò ṣe pé kán bẹ́ẹ̀ kọ́ sílẹ̀, ṣùgbọ́n kán bẹ́ẹ̀ ṣe wá fúlà ẹ lọ́yẹ lórí nǹkan tó máa kọ síbẹ̀. Bóyá kí ni nǹkan àfinúrò, kí lorúkọ àfojúrí, wọ́n á ṣàlàyé fún un. A lè sọ fún bóyá àwọn òbí wa, alábàágbé àbí àwọn girama wa tó bá wà ní tòsí ọ̀dọ̀ wa. Torí náà fẹ́ kí gbogbo wa ṣe iṣẹ́ àmúrelé yìí ká dẹ̀ fi ránṣẹ́ sí olùkọ́ títí tá a tún pàdé ní ilẹ̀ kíláàsì mìíràn. Kí Olúwa kó dá ẹ̀mí gbogbo wa sí. Àmín.